quelques années au Bénin, la société OMP Sarl vous offre une variété de prestations. Cette fois-ci, il s'agit du nettoyage industriel, le nettoyage et l'entretien quotidien de vos bureaux ou maisons, l'entretien des espaces verts, la remise en état après travaux de construction et la 3D, désinfection, dératisation, désinsectisation. La prestation de choix pour un nettoyage régulier de vos locaux professionnels et industriels avec des horaires flexibles à Cotonou et partout dans le Bénin. Nous vous garantissons l'hygiène et l'environnement sanitaire de vos résidences et bâtiments. Alors, vous n'avez plus de temps ou l'envie de nettoyer votre maison, vous venez de terminer des travaux, ne vous inquiétez pas, la solution, elle est simple. Faites-nous appel et nous vous débarrasserons des tâches ménagères qui vous gênent. Pour vous particuliers, l'appel à une entreprise de nettoyage présente de nombreux bénéfices. Cela vous permet également de libérer votre temps et de vivre paisiblement votre vie en évitant le stress des corvées de ménage. Le matériel et les techniques sont faits pour s'adapter aux surfaces fragiles et aux meubles sensibles. N'hésitez donc plus, contactez-nous au 97 09 64 49 ou encore le 67 80 73 26. ألا وهو الشعبان أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا ونبينا محمدا عبده ورسوله صلوات الله وسلامه عليه أجمعين أما بعد فقد هل علينا هلال الشعبان بكل ما يتشعب فيه من الخيرات والبركات. الله نسأل أن يهل علينا من الأمن والإيمان للإسلام والسلام والتوفيق لكل ما يحب ويرضاه. ربنا وربك الله هلال. أيها الإخوة في الله، فإني أرى الإشارة والرمز بين الشعبان يؤذن بقرب شهر رمضان ويهيئ له النفوس ويشوقها إليه، وبين قميصه يوسف يشم ريحه يعقوب عليهم السلام من مسافه العبادة السفاءة وعلى عديده من السنوات ماضية، كما في قول الله الكريم اذهبوا بقميصه هذا فألقوا على وجه أبي يات بصيرا. صدق الله تعالى عليه العظيم. أيها الإخوة في الله، اتقوا الله تعالى حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. عباد الله، اللهم بارك لنا في شعبان وبلغنا رمضان. اللهم بارك لنا في شعبان وبلغنا رمضان. اللهم بارك لنا في شعبان وبلغنا رمضان. أقول قولي هذا وأستغفر الله العظيم لي ولكم من كل ذنب فاستغفروه إنه هو الغفور الرحيم. والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على رسولنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. أما بعد. Louange à Allah, Dieu des mondes, Dieu du temps et des mois. Il a précédé le mois sacré de Ramadan d'un mois de bonne senteur, qui est le mois de Sha'ban. Point de divinité en dehors d'Allah, l'unique saint associé.
Paix et salut de Dieu sur le prophète Mohammed sallallahu alayhi wa sallam, le sceau des prophètes, sur ses augustes compagnons et sur tous ceux qui emboîtent leur pas jusqu'au jour de la résurrection. Nous nous réjouissons de l'entame du mois de Sha'ban qui a débuté depuis quelques jours avec tout ce qu'il contient comme bénédiction et miséricorde. Nous implorons Dieu, exalté soit-il, de nous faire passer ce mois dans la paix et la quiétude, dans la soumission et la croyance, afin dans la réalisation des œuvres qu'il agrée. Chers frères et sœurs dans l'islam, permettez-moi d'attirer votre attention sur certaines similitudes qui se trouvent entre le mois de Sha'ban et la tunique du prophète Joseph qu'il a envoyé à son père Jacob, et salut sur les deux. En effet, tel que le mois de Sha'ban signale l'arrivée du mois de Ramadan, nous apprête et suscite en nous l'engouement de le rencontrer et de le passer dans de très bonnes conditions comme d'habitude. Il en est de la tunique du prophète Joseph qu'il envoya à son père Jacob, bien qu'elle se trouve à plusieurs dizaines de kilomètres dans les mains de l'émissaire envoyé par Joseph. Jacob prêtait déjà l'odeur de son fils malgré les longues années de séparation, comme l'attestent les versets 93 à 95 de la sourate Joseph en disant ceci. Joseph dit: emportez ma tunique que voici et appliquez-la sur le visage de mon père. Il recouvra aussitôt la vue. Et amenez-moi toute notre famille. Et dès que la caravane franchit la frontière de Cana, Jacob dit: je décèle l'odeur de Joseph, même si vous dites que je radote. Il a dit: par Dieu, te voilà bien dans ton ancien égarement. Alors nous voici dans le mois de Sha'ban, dans lequel le prophète sallallahu alayhi wa sallam jeûnait la majorité de ses jours. Selon un enseignement rapporté par son illustre femme Aïcha, qu'Allah soit satisfait d'elle, elle nous informe de ce qui suit. Je n'ai jamais vu le prophète jeûner plusieurs jours d'un mois en dehors de celui de Ramadan, si ce n'est le mois de Sha'ban. Il jeûnait la majorité de ses jours, voire le mois entier. Quand on lui demanda pourquoi agissait-il ainsi, il répondit ce qui suit. Ce mois est un mois béni qui se trouve entre deux grands mois, c'est-à-dire le mois de Rajab et le mois sacré, le plus grand des mois, de 12 mois de l'année lunaire, celui de Ramadan, qui est le privilège que le noble Coran tout entier soit descendu en une de ces nuits bénies, qui est la nuit de la grande gloire appelée Laylatul Qadr. Au cours de ce mois, Dieu accorde beaucoup de pardon et de clémence à ses fidèles. Tel que le prophète Jacob a recouvré la vue par la senteur de l'odeur de son fils Joseph, annonciateur que ce dernier est toujours vivant. Nous implorons Dieu d'éveiller nos consciences et de nous guider vers un bon repenti et une bonne prise de conscience de nos actes de façon générale, et qu'il nous fasse de même de façon particulière par rapport au mois de Ramadan, dont nous attendons l'arrivée avec impatience dans quelques jours. Ceci afin que nous puissions bénéficier réellement des grâces, miséricorde et guidance de Dieu que Dieu nous a réservé dans le glorieux Coran, dans le glorieux mois, le mois de Ramadan, à l'instar de celle que Jacob et ses enfants ont bénéficié après leur retrouvaille avec le prophète Joseph. Les versets 99 et 100 de la même sourate Youssouf, qui témoigne que cela nous dit:
lorsqu'il s'introduisit auprès de Joseph, celui-ci accueillit ses pères et mères et leur dit: soyez les bienvenus dans mon palais ici en Égypte. Il éleva ses parents sur le trône. Ses frères tombèrent prosternés et il dit: ô mon père, voilà l'interprétation de mon rêve de jadis. Dieu l'a-t-elle et bien réalisé, et il m'a certainement honoré quand il m'a fait sortir de prison et qu'il vous a fait venir de la campagne. Après que le diable ait suscité la discorde entre ses frères et moi, entre mes frères et moi, mon Seigneur est plein d'omniscience pour ce qu'il veut, et c'est lui l'omniscient qui réalise parfaitement ses œuvres. Comment n'en serait-il pas ainsi pour nous? Dans le mois de Ramadan, alors que le prophète sallallahu alayhi wa sallam nous a divulgué les conditions et règles qu'il faut mettre en œuvre pour bénéficier pleinement du mois de Ramadan en disant ceci: lorsqu'apparaît le premier croissant lunaire du mois de Ramadan, les diables sont enchaînés, les portes des enfers sont fermées et celles du paradis sont grandement ouvertes. Dieu intime l'ordre à un ange d'exhorter ses fidèles, ses humains par des paroles suivantes: ô toi le bienfaiteur, profites-en car le moment propice. Ô toi le malfaiteur, abstiens-toi, répands-toi. Dans ce mois, Dieu gracie grand nombre de ces gens qui méritaient l'enfer par leurs méfaits et leur accorde le paradis. Cette exhortation de l'ange se fera toutes les nuits du mois de Ramadan. Un second enseignement prophétique nous apprend ceci: quiconque observe le jeûne du mois de Ramadan avec piété et conviction, tous ses péchés antérieurs lui seront pardonnés. Cette piété et conviction ont été clarifiées par un ange, par un autre enseignement du prophète Mohammed qui dit: quiconque observe le jeûne du mois de Ramadan et ne peut s'abstenir de dire ou de commettre le blâmable, Dieu n'a nul besoin de sa soif ni de sa faim. Ô bien-aimés dans la foi, le mois de Ramadan n'a pas été réservé pour la descente du noble Coran tout entier en une seule nuit, si ce n'est pas apprendre aux fidèles qu'il est un mois qui nous exhorte à nous conformer au contenu du glorieux Coran, en suivant ses prescriptions et en s'éloignant de ses interdictions, à aller à la recherche de son contenu, comprendre les récits dont il a fait cas, ainsi à ses paraboles. Comme cela a été remarqué dans le comportement du prophète Muhammad sallallahu alayhi wa sallam au cours du mois de Ramadan par une de ses illustres femmes, Aïcha, qu'Allah soit satisfait d'elle, qui nous dit: le prophète est de nature très généreuse. Il devient davantage généreux quand l'ange Gabriel vient à sa rencontre pour lui enseigner le noble Coran. Et ceci, chaque nuit du mois de Ramadan, le prophète en ce moment augmente sa fréquence de générosité à la vitesse d'un vent incontrôlable. Cette qualité est à l'instar de celle du prophète Joseph, qui s'est pressé de pardonner à ses frères qui ont commis un attentat contre sa vie, comme le montrent les versets 91 et 92 de la sourate Joseph, en nous disant ce qui suit. Les frères de Joseph disent: par Dieu, vraiment Dieu t'a préféré à nous et nous avons été fautifs. Joseph dit aussitôt: pas de récrimination contre vous aujourd'hui, que Dieu vous pardonne, c'est lui le plus miséricordieux des miséricordieux. Ô Dieu, bénis-nous dans ce mois de Chaban et compte-nous parmi ceux-là qui vont observer le mois de Ramadan de cette année et feront beaucoup encore d'autres sur cette terre. Ô Allah, pardonne-nous, pardonne à nos défunts, pardonne à tous les défunts des musulmans, car tu es le meilleur des pardonneurs. Ô Allah, comme nous parmi ceux-là qui écoutent la parole de Dieu et l'appliquent de la meilleure des façons, guide-nous pas sur le droit chemin, guide-nous pas sur le droit chemin, comme nous de sa grâce. La hawla
wa la quwwata illa billahi al-aliyyil azim. Nous profitons de l'occasion pour penser à nos frères qui sont actuellement dans des difficultés en Syrie et en Turquie. Et il faut constater que le tremblement de terre qui s'est produit, cela s'est produit et n'a duré que 45 secondes. Ce tremblement de terre n'a duré que 45 secondes. C'est-à-dire, en moins d'une minute, tout s'est produit. Mais jusqu'à présent, plus que 41 000 morts sont en train d'être comptés. Et nous continuons toujours de chercher encore des corps. Et dans les mêmes 45 secondes, nous avons constaté que des propriétaires sont devenus sans abri. Des enfants sont devenus des orphelins. Des épouses sont devenues des veuves. Des maris sont devenus des veufs. Certaines personnes sont toujours portées disparues, ainsi que celles qui peuvent courir, ont couru en laissant tout derrière eux. Des personnes sont toujours sans emploi. Chers frères et sœurs en islam, les équipes de secours ne recherchent pas les maisons, l'or, l'argent, la richesse, la beauté et tout, mais elles recherchent simplement des personnes, qu'elles soient en vie ou mortes. Apprécions les gens, car en seulement 45 secondes, tout peut changer à tout moment. Chers frères et sœurs en islam, valorisons et respectons le semblable, ainsi que nos relations humaines aussi longtemps que nous serons sur cette terre. Demain n'est jamais garanti, demain n'est jamais promis. Que qu'Allah le Tout-Puissant exauce notre prière, qu'il nous comble de sa grâce, et tous ceux-là qui sont déjà partis, qu'Allah le pardonne. Et aussi, nous profitons aussi et nous lançons un SOS à tous les musulmans et à tous les fidèles. Dans la commune de Soava, proprement le village de Ahameloko, il y a aussi un drame qui s'est produit le vendredi dernier, dont tous les habitants de ce village ont perdu leurs biens. Ils ont tout perdu, sauf l'habit qui sont sur eux quand ce drame s'est produit. C'est l'occasion pour tout un chacun de nous. C'est le moment de les aider. Qu'Allah le Tout-Puissant nous aide tous et qu'il guide nos pas sur le droit chemin. Bihaqi la hawla wa la quwwata illa billahi al-aliyyil azim. Ada ọpẹ́ fún Ọlọ́run Ọba. Adu ọpẹ́ fún Ọlọ́run. Jama ẹja sọ pé alhamdulillahi rabbil alamin. Tá bá rò títí a rí pé kò sí nǹkan kan tó yẹ wá tí ìbá ṣe ọpẹ́. Kódà tá bá gbọ́ tẹ̀lúmí, tá bá gbọ́ tìlúmí, tá bá ń rò àròjìnlẹ̀ náà títí ibi tá padà fàbọ̀ sí náà ni gbólóhùn alhamdulillah. Kò sí nǹkan kan tó ju ọpẹ́ lọ. Gbogbo ohun tí ń jẹ́ ọpẹ́ tọ́lọ́hun Ọba ni. Kò wá sí nǹkan kan tọ́lọ́hun ṣe tá lè dúpẹ́ fún. Gbogbo ohun tọ́lọ́hun bá ṣe ọpẹ́ náà lápadà máa dú fún. Àwa dú ọpẹ́ fún Ọlọ́run Ọba wo la dú ọpẹ́ fún. Ọba tó ní ìgbà. Bákan náà òun náà ló ní àsìkò. Ìgbà tọ́lọ́run bá ní òun náà ló dá wa là ń bẹ nínú ìgbà náà, òun náà ló dá wa là ń bẹ nínú oṣù, òun náà ló dá wa là ń bẹ nínú ọdún tá a wà yìí. Tó bá lọ rí bẹ́ẹ̀ jàmá lọ́kùnrin àti lóbìnrin, gbogbo ohun tí ń jẹ́ ń tí mí lérí ilẹ̀ àti èyí tí ò mí, gbogbo anákàgbà ń pé gbogbo ẹ̀ náà ń bẹ lábẹ́ títóbi tí Ọlọ́run Ọba ni. Àwa gbà pé kò sọ́ba kan lẹ́yìn Ọlọ́run. Àwa jẹ́rìí bákan náà pé ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni kìí ṣe ọmọ Ọlọ́run. Bó ṣe bí ànábì bẹ́ẹ̀ náà bí ẹnì kọ̀ọ̀kan wa, ṣùgbọ́n ànábì ń tiẹ̀ Ọlọ́run ṣàlẹ́ṣà nínú gbogbo ẹ̀dá. Bá ànábì ṣe jẹ́ òjíṣẹ́ bẹ́ẹ̀ náà láti rán òjíṣẹ́ kan tó ṣíwájú ànábì wa Muhammad. Ṣùgbọ́n gbogbo òjíṣẹ́ tí a ti rí ṣíwájú ànábì, gbogbo òjíṣẹ́ yìí wọ́n rán wọn sí ìjọ kọ̀ọ̀kan ni. Ẹ wá rí pé ọlá tí ń bẹ fún ànábì kò sí gbogbo òjíṣẹ́ tó kù. Ọlọ́run rán ànábì fún gbogbo àgbáńlá ayé ni. Sallallahu alayhi wa sallam. Kò síbi tá dé tá àgbórúkọ ànábì, kò síbi tá wọ̀ tá àgbóríyìn ànábì. Ìkẹ́ àti ìgẹ̀ kó máa lọ bá ànábì wa Muhammad. Gbogbo wọn sàhábà tí wọ́n tẹ̀lé, gbogbo wọn ìyàwó ẹ̀, gbogbo wọn àlèhùnmọ̀ tí wọ́n gbà fún lásìkò ẹ̀, àti tí ìfikẹ́ ẹnì kọ̀ọ̀kan tiwa náà, ìkẹ́ Ọlọ́run àti ọ̀rọ̀ Ọlọ́run kó máa tẹ̀lé ẹnì kọ̀ọ̀kan wa. Jàmá lọ́kùnrin àti lóbìnrin,
lásìkò tá a wà yìí a máa gbọ́ òórùn kan, òórùn la máa gbọ́, òórùn náà ni pé a máa gbọ́ òórùn pé oṣù Ramadan ti ń kanlẹ̀kùn, oṣù Ramadan ti ń wọlé tọ̀ wá díẹ̀díẹ̀. Gbogbo wa náà a máa fìlàkà yìí sí pé láìpẹ́ ọjọ́ nísìn a sì wọnú àwẹ̀, a bẹ̀ sí kó ẹnu ró níbi àti jẹ, a bẹ̀ sí kó ẹnu ró níbi àti mu. Nítorí ìgbà tó ń bi àwọn àfáà pé kí ni ohun tí máa ń jẹ́ àwẹ̀, wọ́n ní òun náà ni kéèyàn kó ẹnu ró níbi kéèyàn jẹ àti ibi kéèyàn mu. Ó máa rí ẹlẹgbẹ́ ẹ̀ yóò máa jẹ lọ́sàn-án, ó ní lè jẹ, ó máa rí ẹlẹgbẹ́ ẹ̀ yóò máa mu lọ́sàn-án, ó ní lè mu. Ṣùgbọ́n ìbẹ̀rù Ọlọ́run tí ń bẹ lọ́kàn ẹ̀ tó sì mọ̀ pé ọba tó ní àwẹ̀ náà ló ń gba àwẹ̀ fún ni yóò máa jẹ́ kí a máa gba àwẹ̀. L'Ọlọ́run fi ní gbogbo ohun tí ń jẹ́ àwẹ̀ kò sẹ́nìkan tó lè sẹ̀yàn lẹ́sẹ̀ tí ì bá ṣe òun Ọlọ́run. Òórùn táwa ń gbọ́ lásìkò tá a wà yìí òun náà ni pé à ń gbóòórùn pé àwẹ̀ Ramadan ti ń bọ̀ wá. Àsìkò tá a máa gbóòórùn náà, àsìkò náà la wà yìí inú oṣù Ṣàbán. Ṣàbán ni máa jẹ́ ká máa gbóòórùn pé Ramadan ti ń kanlẹ̀kùn bọ̀ díẹ̀díẹ̀. Ẹ̀rí Ṣàbán òun náà ni oṣù kan tí ó máa mú apalẹ̀mọ́ de Ramadan. Ṣàbán òun náà ni oṣù kan tí ó máa tàwájí, tí ó máa mú aronú, tí ó máa mú àpèwásí àkíyèsí níbi tabakù sí pé Ramadan ti ń wọlé dé, Ramadan ti ń kanlẹ̀kùn. Òun náà ni ó fi ń ṣe àpèjúwe fún wa sára ànábì wa Yusufu alayhi salatu wassalam. Níjọ́ kìíní àná táwọn ọmọ ìyá rẹ̀ wọ́n dìtẹ̀ níjọ́ kìíní àná tí wọ́n jù sí kànga, tí wọ́n padà wálé wọ́n lọ sọ fún bàbá wọn pé ìkòkò ti jẹ́. Ó dá ìgbà tí wọ́n padà wálé ìtàn náà pọ̀, ṣùgbọ́n bàbá tó bí ànábì Yusufu ìgbà tí àwọn ọmọ ìyá rẹ̀ wọ́n padà wá, bàbá náà máa ń sọ fún wọn pé àlọ́mọ mi ò tí kú, mò ń gbóòórùn ọmọ mi tí ń jẹ́ Yusufu. Ṣùgbọ́n ọmọ náà máa ń fún lésì gbégbé kó máa tàn rẹ̀ Yusufu látọdún o, Yusufu tó ti kú látọdún o, ni wọ́n wá rò lé ní pé ó tó máa gbóòórùn Yusufu. Bí bàbá náà ṣe ń gbóòórùn ọmọ ẹ̀, òun náà ni àwa náà ta wà nínú oṣù Ṣàbán a máa gbóòórùn Ramadan pé oṣù kan ń bọ̀ tí ń jẹ́ Ramadan. Oṣù yìí tí ń jẹ́ oṣù Ramadan ni oṣù kan ni fún gbogbo àwọn mùsùlùmí àgbálá ayé. Oṣù kan ni tó ṣe ká ní pé yóò wọlé tọ̀wà, tó bá wọlé dé tán gbogbo ìlú ó sì mọ̀ pé àwọn mùsùlùmí ń bẹ nínú oṣù kan. Inú oṣù yìí náà ni a máa ń gbìyànjú, la máa ń ṣe dáadáa pípọ̀. Inú oṣù yìí la máa ń tara sàárà pípọ̀, la máa ń kọbi ara sí láti ṣe. Inú oṣù yìí la máa rò pé kò sọ́lọ́hun nínú oṣù tó kù, inú oṣù Ramadan ló wà, láì jẹ́ pípọ̀ ní wa náà ń tara wa ni. Ọlọ́run kò sínú oṣù tí ò sí, inú gbogbo oṣù lọ́lọ́run wà. Ẹ wá rí gbà tí oṣù yìí ń bọ̀ wá, a ní à ń gbóòórùn látara oṣù Ṣàbán ta wà nú èyí. Ọ̀dà ìyàwó Aisha kí ìyọ́nú Ọlọ́run kó máa lọ́ba ìwọ́n ṣàlàyé fún wa nípa oṣù Ṣàbán yìí. Wọ́n lóṣù Ṣàbán ọ̀kan ló jẹ́ nínú gbogbo àwọn oṣù. Albarka tí ń bẹ lóṣù Ṣàbán, albarka náà pọ̀. Wọ́n wá bi ìyàwó Aisha pé nítorí kí ni? Ìyàwó Aisha wá ń sọ pé ẹ̀rí oṣù Ṣàbán yìí ń bẹ láàrin oṣù albarka méjì. Àkọ́kọ́ ń bẹ láàrin oṣù Rajab àti oṣù Ramadan tí ń jẹ́ oṣù albarka. Ìyàwó Aisha wá ń sọ pé kí ìyọ́nú Ọlọ́run kó máa lọ́ba ìwọ́n sọ fún ọ̀rọ̀ ẹ̀. Ó ní kò wá sí oṣù tí ọkọ tó ń mọ́ ń gbà àwẹ̀ jù yàtọ̀ sí oṣù Ramadan tí ìbá ṣe oṣù Ṣàbán. Oṣù tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, oṣù tí ànábì fi mọ́ ń gbà àwẹ̀ jù yàtọ̀ sí oṣù Ramadan. Àti mọ̀ pé oṣù Ramadan ń tiẹ̀ kò sí tàbí ṣùgbọ́n láti ìbẹ̀rẹ̀ dé ìparí agbọ́dọ̀ máa bẹnu àwẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn Ramadan oṣù wo lànábì tún fi ń gbà àwẹ̀ jù yàtọ̀ sí àwọn oṣù tó kù. Àwọn oṣù tó kù ẹ máa gbọ́, ó gbàwẹ̀ ní 13, 14, 15, ó gbàwẹ̀ ní lundi, jeudi, ó gbàwẹ̀ ní nǹkan báyìí, ó gbàwẹ̀ ní ìjọ báyìí. Ṣùgbọ́n oṣù tuntun fi ń gbàwẹ̀ jù tó oṣù náà wá súnmọ́ oṣù Ramadan, òun náà ní oṣù Ṣàbán èyí tí a ń bẹnu yìí. Oṣù Ṣàbán ọ̀kan ló jẹ́ nínú àwọn oṣù tóun náà jẹ́ oṣù alálùbáríkà. Oṣù Ṣàbán gbòǹgbò kan lòun náà jẹ́ nínú àwọn oṣù tí máa ń tawájí, tó ṣe ká ní pé oṣù yìí ní ó máa tawájí pé Ramadan ti ń kanlẹ̀kùn bọ̀ díẹ̀díẹ̀. Àwa tá jẹ gbèsè àwẹ̀ tó kọjá, oṣù Ṣàbán yóò máa tawájí, ẹjá tètè san.
àwa tó ṣe ká ní pé gbàtà àwẹ̀ ọdún tọ̀hún dé yálà ara wa ò yá àbí ẹlòmíín bẹnu ẹ̀jẹ̀ bímọ kò gba àwẹ̀ náà títí Ramadan mi fi ń kanlẹ̀kùn bọ̀ nísìn oṣù Ṣàbánì a fi máa ń palẹ̀ mọ́ de Ramadan tí ń bọ̀ yìí ni. ohun tí gbogbo wa náà ti mọ̀ ni pé Ramadan bá dé gbogbo wa náà á máa kó ẹnu ró á sì máa gba àwẹ̀ ṣùgbọ́n Ramadan kan la gbà kọjá ta fẹ́ fi wọnú mi èyí ta gbà kọjá ni báwo la ṣe gbà ǹjẹ́ àgbà pé ibi ta bá kù sí inú oṣù Ṣàbánì náà láti mọ́ tún ṣe. ẹ wá rí bá ṣe wá ń gbóòórùn pé Ramadan ń bọ̀ bẹ́ẹ̀ náà ni àfáwọn ní tí a ń tọ́ka fún wa ń pé anabi Yakubu tí ń jẹ́ bàbá anabi Yusufu gbàtí kò gbóòrò ọmọ ẹ̀ mọ́ ó ti sun ẹkún títí ojú ẹ̀ méjèèjì kò ríran mọ́. ọ̀dà ìgbà tí àwọn àbúrò àwọn ọmọ yẹ́ wọ́n wá àtijẹ́ àti mo lọ sí ìlú òdì kejì wọ́n lọ pàdé ọba tí ń bẹ lù náà wọ́n wá mọ̀ pé ọmọ ìyá àwọn ló jẹ́ ọba lù náà. gbà tó wá dé lù náà ọmọ ìyá wọn tí ń jẹ́ ànábì Yusufu ó wá gbé ẹ̀wù kan fún wọn pé tẹ́ bá délé ẹ gbé fún bàbá yín tí bàbá yín bá ti fi ẹ̀wù náà fi nu ojú bàbá yín yóò sì mọ ríran. síwájú kí iṣẹ́ náà kó tó dé bàbá náà sì ti máa ń sọ fún wọn pé àlọ́mọ mi sẹ́ ọmọ mi ò tí kú mò ń jí lójoojúmọ́ mò ń gbóòórùn ọmọ mi tí ń jẹ́ Yusufu. àwọn ọmọ tó kù wọ́n máa yín mú sí pàkọ́ fún ọmọ olóńgbọ́ ọmọ táwa jù sí kankan láti àìmọye ọdún ìwọ tó ń gbóòórùn ẹ̀ irọ́ ló pa. ṣùgbọ́n eléyìí fi ń tọ́ka fún wa pé tọ́lọ́run bá ti kọ̀ nǹkan kan fẹ́yàn kan ọlọ́run ti kọ̀ ọ̀nà kan pé lágbájá yóò débẹ̀ kò sí tàbí ṣùgbọ́n yóò débẹ̀ àmọ́ olóyè gbọ́dọ̀ múra sádùá. àdúà ní máa ń mú ni tètè débùté ayọ̀ nítorí ọlọ́run fún ẹlòmíì lágbára ìrìtẹ́rì fún oṣù kan ẹlòmíì wọ́n sì mọ̀ fàárì náà sẹ́yìn títí ẹ padà rí fún odidi ọdún méjì. a gbọ́dọ̀ múra fàdúà a múra fún ìbẹ̀ ọlọ́run a múra fún sàárà. ọ̀tọ̀ ni kí ẹ̀ ṣàdúà ọ̀tọ̀ ni kí ẹ̀ ṣe sàárà. gbogbo ẹni tó máa dúà ṣe kọ́ ló mọ̀ sàárà ṣe gbogbo ẹni tó mọ̀ sàárà ṣe kọ́ ló máa dúà ṣe ṣùgbọ́n wọ́n ní sàárà òun náà ni ó kó àti àdúà ti sàárà ó kó méjèèjì papọ̀ nítorí ohun tí sàárà máa ń di nǹkan tó pọ̀ ni sàárà máa ń tilẹ̀kùn aburú ìsì máa ń ṣílẹ̀kùn oore gbogbo ẹni tí bá ń ṣe sàárà òun náà yóò máa kíyèsí ààrẹ ń pé èyí tí mo ń ṣe yìí tó ọlọ́run là mí níbi àwọn kankan àbí àwọn àjálù kan ó máa dé yóò máa rí pé ọlọ́run kóhun yọ kì í ṣe mí máa ń ṣe ẹ̀ omi tó ti pọn kalẹ̀ tẹ́lẹ̀ de òǹgbẹ omi náà ni wọ́n ń lò lásìkò tí jàmbá dé sí. ó dá ìgbà tí ànábì Yusufu ó ránṣẹ́ sí bàbá ẹ̀ táwọn àbúrò sì mọ̀ pé ọmọ ìyá àwọn ló ránṣẹ́ sí bàbá táwọn pàtí bàbá náà rẹ̀ ìwù náà lẹ́kan náà bàbá náà ní àmì ara sọ bàbá náà sì fi ẹ̀wù náà lójú lóòótọ́ bàbá náà sì rí náà bàbá náà wá sọ àyà kan ní inni a'lamu ma la ta'lamu ohun tèmi mọ̀ ẹ̀yin ẹ̀ mọ̀ èmi mọ̀ ohun tẹ́yin ẹ̀ mọ̀ ohun tèmi mọ̀ ní pé àní ọmọ ìyá yín tó jẹ́ Yusufu kò tí ì kú ń bẹ láyé ṣùgbọ́n ẹ̀yin rò ń pé ẹ̀yin ti pète ẹ̀dẹ́tẹ̀ ẹ̀ ti jù sí kànga ọlọ́run sì ti kó yọ ẹ̀yin ẹ̀ sì mọ̀. ẹ̀rí bí ànábì Yakub ń ṣe ń gbóhùn ọmọ ẹ̀ pé Yusufu ń bẹ láyé bẹ́ẹ̀ náà ni Ṣàbán yóò máa jẹ́ káwa náà máa gbóhùn Ramadan pé oṣù àlùbáríkà kan ń bọ̀ oṣù àánú kan ń bọ̀ oṣù àforíjì kan ń bọ̀ oṣù ìkẹ́ kan ń bọ̀ oṣù ìgẹ̀ kan ń bọ̀ tí ń jẹ́ Ramadan. gbogbo wa náà a máa múra de oṣù náà nínú wa a ti máa palẹ̀ mọ́ ẹlòmíì ohun tí ó jẹ́ nínú Ramadan ń ti ń ra kalẹ̀ ẹlòmíì ohun tó fẹ́ mú tó fẹ́ mọ lóṣù Ramadan wọ́n ti ń palẹ̀ mọ́ ẹ̀ kalẹ̀ ẹlòmíì tó jẹ́ ní sàárà ń ti ń ra nǹkan kalẹ̀ di àwẹ̀ Ramadan nítorí kíni oṣù àlùbáríkà tí ń bọ̀ yìí kan náà ni àsìkò òní wá ń ṣe àsìkò tóun náà ti gbóòórùn pé inú oṣù tàwa yìí tí ń jẹ́ oṣù Ṣàbán yìí àsìkò náà ló yẹ kí n palẹ̀ mọ́ de Ramadan àsìkò náà ló yẹ kí n bẹ̀ sí múra de Ramadan gbogbo ìnáwó míì tí bá ń ṣe ó lè pànáwó náà tí ń torí Ramadan nítorí kó balẹ̀ rí àǹfààní tí ń bẹ nínú kíni àǹfààní tí ń bẹ nínú oṣù Ramadan yìí. eléyìí ní ń jẹ́ ìtanijí fẹ́ni kọ̀ọ̀kan wa gbogbo wa náà ibi tá a bá kù sí ẹ jẹ́ ká bẹ̀ sí múra ẹ jẹ́ ká bẹ̀ sí pèsè
ṣùgbọ́n èyí tó fi dáa jù nínú ìpèsè tá a fi máa pèsè de Ramadan òun náà ni at-taqwa, ẹja pèsè pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ó pọ̀ nínú wa náà tá à ń pèsè, nínú wa náà à ń pèsè de àwẹ̀ Ramadan pẹ̀lú nǹkan tí ó dáa ìwà bàjẹ́ tí mò ń hù tó ṣe ká ní pé ẹyọ̀kan ni mo máa ń ṣe láàrin ọ̀sẹ̀, ó yẹ kí n bẹ̀ sí ṣe méjì láàrin ọ̀sẹ̀ nísìnyí nítorí Ramadan ti dé. Tí Ramadan bá dé mi tó lè ráyè ṣe mọ́, òun náà ń pèsè kalẹ̀ de Ramadan nìyẹn. Ẹni tó ṣe ká ní pé ìjọ ọ̀sẹ̀ nìkan ní mọ́lọ́mu tí ó wá sọ ọ́ di ẹ̀mẹ̀jì nínú ọ̀sẹ̀, ó sọ ọ́ di sàmẹ́dì dìmọ́s, ẹ jẹ́ kí n tètè mú nítorí àwẹ̀ Ramadan tí ń bọ̀ tó bá dé mi tó lè mú mọ́. Òun náà ń pèsè kí ni ń palẹ̀ mọ́ de Ramadan. Ṣùgbọ́n ọ̀nà tó ní kálukú wa ń gbà fi palẹ̀ mọ́ de Ramadan ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Wọ́n ní èyí tó fi dáa jù nínú ìpalẹ̀mọ́, èyí tó fi dáa jù nínú ìpèsè kalẹ̀ de Ramadan òun náà ni bẹ̀rù Ọlọ́run. Ara oúnjẹ kalẹ̀ sílé, ara gbá, ara àwo, gbogbo ẹ̀kọ́ ni kò wúlò fọ́lọ́run. Kí ni ń bẹ lọ́kàn wa? Kí ni ohun tí ń bẹ lọ́kàn wa tá fi ń palẹ̀ mọ́ de Ramadan náà? Kí ni ohun tá ń rò? Ǹjẹ́ ìpalẹ̀mọ́ tèmi ń palẹ̀ mọ́ de Ramadan? Ǹjẹ́ ìpalẹ̀mọ́ pé Ramadan kó bá mi láyé kí n lè rí gbà pẹ̀lú àánú Ọlọ́run ni? Àbí Ramadan kó bá mi láyé nítorí tó bá mi láyé ìwà tí ó gbà lọ́dọ̀ mi kó bá mi lá kó tètè máa lọ kí ìwà náà kí tún bẹ̀rẹ̀. Oníkálukú pẹ̀lú ìpalẹ̀mọ́ ẹ̀yìn. Ọ̀dà wọn wá nínú oṣù Ramadan yìí, oṣù àlùbáríkà ni gẹ́gẹ́ bí wa náà ṣe mọ̀, oṣù yìí Al-Qur'an sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad. Inú oṣù yìí wọn ní òru kan náà ni Al-Qur'an náà sọ̀kalẹ̀. Ọ̀dà tí Al-Qur'an tó sọ̀kalẹ̀ la fẹ́ lò ní àbí ohun tó sọ̀kalẹ̀ ní Al-Qur'an náà la fẹ́ lò? Ìwà tí Al-Qur'an kọ́ wa jẹ́ à ń tẹ̀lé ìwà náà. Kò sí wáàsí tá ń fẹ́ tí kò sí ní Al-Qur'an. Kò sí ìwà tá fẹ́ hù tí ò sí ní Al-Qur'an. Kò sí nǹkan kan tá fẹ́ ṣe tí Al-Qur'an ròyìn fún wa. Ṣùgbọ́n a kàn mọ̀ sọ pé Malaika Jibril ó gbé Al-Qur'an dé fún Ànábì, Malaika Jibril ó ka Al-Qur'an fún Ànábì, Malaika Jibril. Ó dà ǹjẹ́ ìgbà tó kà náà ohun tó kà fún Ànábì, ǹjẹ́ ìgbà tó kà fáwọn náà ǹjẹ́ àgbọ́yé náà ǹjẹ́ àmúlò? Mímúlò ohun tí Al-Qur'an sọ òun ló ṣe pàtàkì. Múmúlò ohun tí Al-Qur'an kìlọ̀ fún wa níbi àwọn ìwà ìbàjẹ́ tó kìlọ̀ fún wa òun ló ṣe pàtàkì. A tẹ̀lé mọ́, a kà mọ̀ sọ pé Al-Qur'an sọ̀kalẹ̀ ní oṣù Ramadan, ó sọ̀kalẹ̀ fún Ànábì, ó sọ̀kalẹ̀ fún lágbájá ní oṣù Ramadan. Ọ̀dà ìyàwó Aisha kí ìyẹn Ọlọ́run kó mọ̀ lọ́ba ń sọ fún wa, ó ní Ànábì kò sẹ́ni tó níwà tó. Ó ní ìwà Ànábì àwọn wo títí àwọn òrí lára èèyàn kan. Ṣùgbọ́n tí Al-Qur'an àsìkò tí Al-Qur'an bá sọ̀kalẹ̀ fún Ànábì tó bá di inú àwẹ̀ tí Al-Qur'an bá sọ̀kalẹ̀ fún Ànábì náà, tí Ànábì bá gbà tó bá dé àwọn tó bá ní pé ìwà tí mọ́ kù sáwọn náà ìwà náà tó máa ń yàtọ̀ sí dáadáa. Táwọn jẹ́ kí ìgbà tá Ànábì ń lọ gbọ́ Al-Qur'an, ohun tí Al-Qur'an náà sọ Ànábì máa ń lò lẹ́ẹ̀kan náà lára àwọn ìyàwó ẹnu lé, lára àwọn ọmọ ẹnu lé, láwọn ará àdúgbò. Ǹjẹ́ èmi àti ìwọ náà tajọ́ ń kà àti ń yé wa, ǹjẹ́ àmúlò? Èmi náà fà tí mò ń kà fún wọn náà mo lè kéwú tó ń gbọ́ yé. Tèmi àti ẹ̀ náà jọ ń gbọ́ yé, ǹjẹ́ àmú ohun tí Al-Qur'an náà sọ ǹjẹ́ à ń padà múlò? Kò sínú àti múlò. Àmọ́ káwẹ́ dé káka Al-Qur'an mo gbọ́dọ̀ gbìyànjú kí n ka mẹ́ta. Inú mẹ́wàá àkọ́kọ́ mo gbọ́dọ̀ ka Al-Qur'an kan, mẹ́wàá èkejì ń ka ẹyọ kan, mẹ́wàá ẹ̀kẹta náà ń ka ẹyọ kan. Òun kọ́ ni ọ̀rọ̀ náà. Kódà tó ṣe ká ní pé ìwé ojúwe kan báyìí náà la fẹ́ kà títí àwẹ̀ Ramadan ọgbọ̀n náà yóò fi tán. Tá a bá gbọ́ yé ohun tí ìwé náà bá sọ tá a bá mú lò ó ní ládàá fún wa ju ẹni tó ka Al-Qur'an mẹ́wàá ní oṣù Ramadan lọ. Jàmá lọ́kùnrin àti lóbìnrin ẹjá bẹ̀ sí pèsè, ẹjá bẹ̀ sí pèsè kalẹ̀ ní Ramadan. Gẹ́gẹ́ bí ní oṣù tá a wà yìí, oṣù tí ń rán wa létí ń pé Ramadan ti dé, Ramadan ti dé, Ramadan ti dé. Àpèjú ẹ̀ náà ní ìgbà tí Ànábì Yusufu ó ránṣẹ́ sí bàbá ẹ̀ nítorí ìgbà tó gbé aṣọ fún àwọn ọmọ ìyá pé ẹ bá ń gbé fún bàbá yín tẹ́ bá délé, kẹsì bá mi sọ fún wọn pé mo fẹ́ rí gbogbo yín àti bàbá yín àtàwọn ìyá yín gbogbo yín kẹwàá kẹ máa bọ̀ wá bá mi. Gbà tí gbogbo wọn dé wọn wọ̀ lú Mísírà, Ànábì Yusufu ó padà pàdé wọn. Ànábì Yusufu ó gbà wọ́n bí ẹ̀ ṣe máa ń gba àlejò. Ànábì Yusufu gbà wọ́n, ó sọ̀kalẹ̀ kó lè rí àga ọba ẹ̀, ó fi ẹ̀ òbí ẹ̀ méjèèjì ó fi wọ́n sókè náà. Bí Ànábì Yusufu ṣe gba àwọn bàbá ẹ̀ ń jọ́ kìíní àná
pẹ̀lú ìbẹ̀wò àti ìbọ̀wọ̀ àti àpọ́nlé náà ló ní ẹnì kọ̀ọ̀kan tiwa náà àwọn Ramadan tí ń bọ̀ yìí tí ń kànlẹ̀kùn yìí ẹja sílẹ̀kùn fún pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. bí Ànábì Yusufu ó ṣe pẹ́ wọn bàbá ẹ̀ lé ó ránṣẹ́ sí wọn wọ́n sì jẹ́ pé ẹ̀ gbà tó jẹ́ pé òun náà sì wá pọ́n wọn lé ó sì gbà wọ́n bó ṣe yẹ kó gbà wọ́n. eléyìí fi ń tọ́ka fún àwa náà gan fúnra wa Ṣàbáànù la wà yìí tá à ń sọ pé Ramadan ń bọ̀ tí Ramadan bá kànlẹ̀kùn tó bá ṣílẹ̀kùn tá a bá ṣílẹ̀kùn fún ẹja pàdé ẹ̀ pẹ̀lú ọkàn kan àti inú mímọ́ tó Al-Qur'an hadith Ànábì sallallahu alaihi wasallam ó ní gbogbo ẹnikẹ́ni tó bá gbààwẹ̀ pẹ̀lú ọkàn ẹ̀yọ̀kan àti iman Ọlọ́run gbogbo ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ tó gbà kọjá Ọlọ́run ó foríjì. ẹnikẹ́ni tó bá gbààwẹ̀ Ramadan pẹ̀lú imani ń bẹ lọ́kàn ẹnìkọ̀ọ̀kan wa ó gbà pẹ̀lú ìnígbàgbọ́ bákan náà ń bẹ lọ́kàn wa. báwo la ṣe mọ̀ pé èèyàn nígbàgbọ́ a ti sọ fúnra wa ń bí oníkálukú náà ni ó máa jẹ́ rírí ẹ̀ tó bá nígbàgbọ́ àbí ò bá nígbàgbọ́. ẹ dákun jàmá lọ́kùnrin àti lóbìnrin lóòótọ́ àwẹ̀ Ramadan ń bọ̀ a máa bẹ Ọlọ́run kó wọlé yóò sì wọlé pẹ̀lú ògo Ọlọ́run tó bá wọlé Ọlọ́run kà wá kún ẹ̀mí tí ó bẹ̀rẹ̀ ẹ̀mí tí ó rí ayé àti ẹ̀mí tí ó rí parí ẹ̀ ṣùgbọ́n èyí tó fi dáa jù òun náà ni ẹjá fi ìbẹ̀rù Ọlọ́run ká fi pàdé ẹ̀. ìbẹ̀rù Ọlọ́run tá bá fi pàdé ẹ̀ ni ó máa jẹ́ kí àwẹ̀ náà ta fẹ́ gbà kọ́lọ́run kó gbà á wọlé èyí tá ti gbà kọjá tí ò dáa Ọlọ́run yóò wá foríjì wa èyí tá ń gbà lọ́wọ́lọ́wọ́ Ọlọ́run yóò wá gbà sí ìbádà fún wa. gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá ti foríjì Ọlọ́run ṣetán àti kẹ́ olú ènìyàn Ọlọ́run ó kẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. ẹ má jẹ́ á lọ gbàgbé ẹ̀yin ya wa ẹ̀yin àǹtí wa gẹ́gẹ́ bí mo ṣe mọ́ sọ fún yín pé àwẹ̀ Ramadan tó kọjá ń bẹ nínú ata àti san gbèsè àsìkò sì kò ń lẹ̀ o òrùn tó kù lókè ó tó fi sáṣọ ẹjá gbìyànjú ẹ̀yin ya wa ẹjá gbìyànjú ẹ fòrò àwọn àbúrò wa tí wọ́n dín àwẹ̀ tó kọjá ẹjẹ́ wọn gbìyànjú kó tètè bẹ̀rẹ̀ sí gbà nítorí àsìkò òdúró dèèyàn kan mọ́ àti bí oṣù mẹ́ta la ti ń polówó fúnra wa pé Ramadan ń bọ̀ kòtùkùtù oṣù kan mọ́lẹ́ ní tàwa yìí àti bí oṣù mẹ́ta là ń kíbò sí Ramadan ń bọ̀ àwọn tá jẹ gbèsè ẹjá gbìyànjú ká san lónìí tàwa yìí kòtùkùtù oṣù kan mọ́. ǹjẹ́ gbogbo ohun tá bá ti dá ọjọ́ rẹ̀ síwájú ẹjá mọ̀ pé ìjọ kan yóò padà kó wá láyé náà ni. jàmá lọ́kùnrin àti lóbìnrin eléyìí ìtọ́ka ló jẹ́ fún wa pé tí a bá wọnú oṣù Ramadan ta pè lóṣù àforíjì ta pè lóṣù àánú ta pè lóṣù ìkẹ́ gbogbo ohun tí ń jẹ́ àforíjì agbọ́dọ̀ yìí látọ̀dọ̀ Ọlọ́run ó dá láàrin ara tiwa náà agbọ́dọ̀ yọ́nú síra wa agbọ́dọ̀ foríjì ra wa. èèyàn ń bẹ nínú àwẹ̀ Ramadan kéèyàn yan òdì lágbájá kìí kí mi èmi náà mi kí tó bá gba wájú lé mi kìí kí mi èmi náà ìgbọ̀dọ̀ kí àwọn ọmọ mi ò ní bá àwọn ọmọ ìṣeré ibo là ń gbáyé lọ. ẹjá gbìyànjú inú oṣù yìí náà ní bákan náà nítorí ìgbà tí Ànábì Yakub àti ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ wọ́n wá lọ́dẹ sọ́dọ̀ Ànábì Yusufu. Ànábì Yusufu wá sọ fún bàbá ẹ̀ ń pé bá mi ǹjẹ́ ẹ rántí pé mo láàlá kan jọ́ kìíní àná tí mo sọ fún yín pé nǹkan báyìí táwọn àbúrò mi gbọ́. gbàtí Ànábì Yusufu tí bàbá àti ìyá wọ́n ti wá gbà ń pé Ànábì Yusufu ti á dé ọba sí ìlú mi gbogbo ọmọ ìyá ẹ̀ lọ́kùnrin wọ́n sì lọlẹ̀ wọ́n sì forí balẹ̀ fún wọ́n tọrọ àforíjì lọ́dọ̀ ẹ̀. ìwọ́n sọ fún wọn pé kó má dìde Ọlọ́run lọ́ba aláforíjì Ọlọ́run foríjì yìí nítorí gbogbo ohun tí ń jẹ́ àforíjì ọ̀dọ̀ Ọlọ́run ló wà. Ànábì Yusufu wá ń sọ fún bàbá ẹ̀ ń pé ẹ̀rí ìforíbalẹ̀ tí wọ́n forí balẹ̀ fún mi yìí àlá tí mo lájọ́ kìíní àná tí mo sọ fún yín pé mo rí ìràwọ̀ mọ́kànlá àti òṣùpá tí wọ́n forí balẹ̀ fún mi àlọ́ ìjọ́ kìíní àná òun náà ló padà ṣẹlẹ̀ nìyí. ǹjẹ́ gbogbo ohun tọ́lọ́run bá ti kọ fún wa kò sí tàbí ṣùgbọ́n yóò padà ṣẹlẹ̀ rí ẹnìkọ̀ọ̀kan wa. ó lè wá pẹ́ ó lè wá yá ó lè kú ọ̀la kájáde kó láyé gbogbo ohun tọ́lọ́run bá ti kọ yóò padà ṣẹ. kékeré lè Ànábì Yusufu wa ló ti lálàá pé òun rí ìràwọ̀ mọ́kànlá tí wọ́n ń forí balẹ̀ fóun. pàtó wá délé tí ń sọ fún bàbá ẹ̀ lójú àwọn àbúrò ẹ̀ bàbá Ànábì Ọlọ́run ni ó ti yé lẹ́ẹ̀kan náà pé lágbájá ọmọ yìí ọmọ àmì Ọlọ́run kan ni. ṣùgbọ́n ìgbà táwọn àbúrò ẹ̀ ti gbọ́
wọ́n ti rí pé àbúrò tàwọn ẹ̀gbọ́n àwọn ọmọ àmì ló fẹ́ jẹ́ pàtí wọ́n lọ oko níbi tó ń lọ ṣe ọdẹ àbí ibi tó lọ oko tó láti lọ́pọ̀ omi wọ́n mú ọmọ ìyá wọn wọ́n jù sí kànga kó má bàa ṣe kíni kó má bàa padà di nǹkan tòun ti bẹ́ẹ̀ náà ohun tọ́lọ́hun ti kọ́ kalẹ̀ fún un Ọlọ́hun ní kó di nǹkan náà ní ìlú wọn ó wá padà di nǹkan náà ní ìlú mi ọ̀rọ̀ èèyàn kọ́ ní ibi tó ń bí wa sí ká di nǹkan bẹ̀ ọ̀rọ̀ èèyàn kọ́ ní ìlú ta gbé ń ṣiṣẹ́ ká di olórí ń bẹ̀ ọ̀rọ̀ èèyàn kọ́ ní ìlú ta gbé ń wá owó ká padà ní owó ń bẹ̀ a lè wá ó ní ìlú òyìnbó kó jẹ́ pé Benin lápadà máa ń lówó náà tó náà ó sì lálùbáríkà kódà a sì lè máa wá ó ní ìlú abí náà kó jẹ́ pé village lápadà lówó náà yóò padà wúlò àmọ́ àwa ẹ̀dá ádámà tá bá ti ń fẹ́ nǹkan tá bá ti rí nǹkan náà ń dàbí pé Ọlọ́run ò tí ì dá wa lóhùn tá bá ń kanlẹ̀kùn kan tí lọ́wọ́ bá ti ṣílẹ̀kùn náà ń dàbí pé Ọlọ́run ò gbọ́ àdúrà wa Ọlọ́run ti sọ fún wa pé wa iza salaka ibadi anni fa inni qaribun ujibu da'wata da'i falyastajibu li wal yu'minu bi la'allahum yashudun Ọlọ́run ń súnmọ́ wa ṣe ju iṣan ọrùn wa lọ láti lè fi gbọ́ àdúrà ẹni kọ̀ọ̀kan wa ó dá àti wá ṣe àdúrà náà kí ló wá dé tọ́lọ́run nígbà Ọlọ́run lóhun sì jẹ gbèsè Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó di id'u rabbakum wa antum muqinuna bil ijaba ẹ máa pe Ọlọ́run tàbá sì ń pe Ọlọ́run ẹ máa ní ìrànkan níbi tẹ́ ti ń pe Ọlọ́run pé àdúrà tán ṣe àdúrà náà ti gbà ẹ má níyè méjì ǹjẹ́ àdúrà tí mo ṣe ǹjẹ́ ó gbà àbí kò ní gbà ẹ máa mọ̀ lọ́kàn ara yín pé la shakka ohun àdúrà tá a jókòó tá a ń ṣe yìí tí ò bá nígbà Ọlọ́run ní yá ara ìjókòó ẹ̀ àmọ́ lópin ìgbà tá a ti ráyè tá a ti wá tẹ́ni tá a ti jókòó àdúrà náà wọ́n ní ká máa ràn kàn gbígbà àdúrà níbi tá a ti ń ṣe àdúrà náà eléyìí ohun tí gbogbo wa náà ti mọ̀ ni ṣùgbọ́n ìtanijí ló padà jẹ́ fún wa pé gbogbo ohun tí ń jẹ́ ìrànkan ẹnì kọ̀ọ̀kan wa kò sí tàbí ṣùgbọ́n yóò padà tẹ̀ wá lọ́wọ́ pẹ̀lú pé tá a bá ní sùúrù àti àfaradà mùsùlùmí gbọ́dọ̀ máa ní sùúrù ó gbọ́dọ̀ máa ní àfaradà mùsùlùmí ìgbẹ̀san Ànábì Yusufu tóun ti bá àwọn àbúrò ẹ̀ sì jù sí kànga ńjọ́ kìíní àná kó padà gbẹ̀san ó padà yá àfihàn fọ́lọ́hun ni ó dá ǹjẹ́ gbogbo ẹni tó bá ṣe àwa náà la gbọ́dọ̀ máa gbẹ̀san ni làwọn eléyìnbó ní on rend pas le mal par le mal àyí fi ìkà fi san ìkà ohun tí wọ́n fi ṣe ẹ́ lásìkò tó fi ṣe ẹ́ àló ti wà ní àkọọ́lẹ̀ ń pé wọ́n fi ṣe ẹ́ kulla yusibana illa ma kataba Allahu lana huwa maulana tọ́wọ́n bá ti kọ́ pé wọ́n fi ṣe ẹ́ wọn ò lè fi ṣe ẹ́ tó bá fi ṣe ẹ́ tó bá ṣiṣẹ́ lára ẹ̀ gbàǹpé ohun tọ́lọ́run ti kọ́ ni Ọlọ́run sì lànà tó ó fi jẹ́ ọ̀nà àbáyọ Ọlọ́run sì padà lànà náà kalẹ̀ fún ẹlẹ́kan náà tán gbogbo wa náà a mọ̀ rò pé ibi tá a bá wà Ọlọ́run dúró tì wá Ọlọ́run sì ń gbàdúrà wa gbogbo agbọ́dọ̀ máa wà ní ìrètí la taqnatu min rahmatillah agbọ́dọ̀ máa wà ní ìrètí pé Ọlọ́run ṣetán àti gbàdúrà wa Ọlọ́run ṣetán àti dá wa lóhùn Ọlọ́run ó dẹ́ nìkọ̀kan wa lóhùn Ọlọ́run nífẹ̀ẹ́ nìkọ̀kan wa lẹ̀ ọlá hayyu àti qayyum Ọlọ́run eléyìí náà tí a tún sọ fúnra wa tí ń jẹ́ oṣù Ṣàbán tí ń jẹ́ oṣù kan tí a ń palẹ̀ mọ́ de Ramadan Ọlọ́run gbogbo ohun tí ń jẹ́ dáadáa tí ń bẹ ní oṣù náà Ọlọ́run jẹ́ kí ó kárí ẹnìkọ̀ọ̀kan wa oṣù kan ló jẹ́ tí Ànábì fi gbààwẹ̀ pípọ̀ jù yàtọ̀ sí oṣù Ramadan gbogbo wa náà ẹjẹ́ aṣojú kòkòrò oṣù náà ẹjẹ́ àtọrọ ìkẹ́ púpọ̀ ńbẹ ẹjẹ́ àtọrọ àánú tó pọ̀ ńbẹ Ọlọ́run ó gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa Ọlọ́run ó ti foríjì wa yóò sì pa àṣìṣe wa rẹ́ ọ̀là hayyu àti qayyum Ọlọ́run afásitì yìí a fi tọrọ fún ọmọ ìyá wa tí wọ́n bẹ ní ìlú Turkey àti Syria tí ìdààmú dé bá wọn lọ́wọ́lọ́wọ́ kọ́lọ̀n kó dákun kó bá wa fi sùúrù sí ìlú náà kọ́lọ̀n kó bá wa ṣàánú wọn kọ́lọ̀n kó bá wa dá wọn lóhùn gbogbo ohun tó ń fẹ́ kọ́lọ̀n kó bá wa ṣe fún wọn gbogbo ohun tó ti lọ kọ́lọ̀n kó bá wa ṣe ìdápadà ẹ̀ ọlá hayyu àti qayyum Ọlọ́run ṣùgbọ́n eléyìí tíríkàl amsal àpèjúwe ní jẹ́fẹ́ nìkọ̀ọ̀kan tiwa náà ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ bàtàwọn ọ̀jọ̀gbọ́n wo wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà kò ju 45 secondes lọ ẹ wo nǹkan tó bàjẹ́ lẹ́yìn interval 45 secondes lọ́wọ́lọ́wọ́ nísìnyí wọ́n ti ń ka bí 41,000 òkú tó ti kú wọ́n sì túpò lẹ́nu pé wọ́n ń wá òkú ǹjẹ́ yóò jù bẹ́ẹ̀ lọ àbí kò ní jù bẹ́ẹ̀ lọ en 45 secondes ó dáa lónìí tá a wà yìí ẹnìkan ò tún wá owó mọ́ ilé tó ti fọ́ ẹnìkan kò wúlò fẹ́yàn kan mọ́ èèyàn náà wá nísìn yálà kátẹ̀rí pókú
àbí kára òkú ẹ̀ àbí kára yẹ ọ̀kan ló méjèèjì níbi tí èèyàn wúlò dé. Intervalle 45 secondes ara wọn tó ní ilé ńláńlá tí wọ́n dẹ̀ tí ò ní kankan mọ́, un intervalle de 45 secondes ara wọn tó ní ilé lánàá tí ìgbà tí ṣẹlẹ̀ náà ṣẹlẹ̀ wọ́n dẹ̀ tí ò ní ilé mọ́. Intervalle bákan náà a rí ọmọ tí kò lóbi láyé mọ́, a rí bàbá tí ìyàwó ẹ̀ lọ, a rí ìyàwó tóun náà di opó òjijì, a rí nǹkan ìmọye tó ṣe ká ní pé ẹnìkan ò tún sáré sídìí nǹkan ní mímọ́, oníkálukú ń du ẹ̀mí ẹ̀. Láàrin àsìkò yìí bákan náà ìṣẹ̀lẹ̀ tó pọ̀ ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Jàmáà lọ́kùnrin àti lóbìnrin, wọ́n ní ikú tó bá pa ojúgbà ẹni òwe ní pa fún ni. Ohun tó ṣe wọ́n kò sẹ́ni tó wù kò sẹ́ni tó tọrọ, ṣùgbọ́n a máa fi tí wọ́n fi ṣàpèjúwe. Ó dà tó bá ṣe ká ní pé àwa náà wà lù náà ńkọ́. Àwọn púpọ̀ nú ẹlòmíì sáwà lù náà tí wọ́n ń sọ ọmọlú náà tí wọ́n sì bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ó dà tó bá ṣe ká ní pé Ọlọ́run bá ka àwa náà kún àti ń bẹ lù lásìkò náà ńkọ́. Ibo là bá wà lẹ́nìí, kí là bá mọ sọ. Ilé takọ̀ ò tún jẹ́ kankan mọ́, gbogbo dúkìá ta ní kò jẹ́ kankan mọ́, gbogbo ọmọ tàbí kò jẹ́ kankan mọ́. Ẹ jẹ́ á ṣe dáadáa, ẹ jẹ́ ká gbìyànjú dáadáa kó pọ̀ nínú ọ̀rọ̀ wa, ẹ jẹ́ á gbìyànjú ká ṣe dáadáa kalẹ̀ nítorí tọ̀la, nítorí gbogbo ohun tá bá ṣe kalẹ̀ pé nítorí ọmọ ni, nítorí ọmọ la ṣe kalẹ̀, ó lè dọ̀la kọ́ mọ́ padà gbé ìta. Àmọ́ ohun tá bá ṣe kalẹ̀ fún àǹfààní ìlú àbí àǹfààní jàmáà àbí àǹfààní àdúgbò yóò máa jẹ́ ohun tí ó máa bẹ lọ gbére tí ó sì máa ṣe àǹfààní tá máa gbaládá ẹ̀. Jàmáà lọ́kùnrin àti lóbìnrin, àkíyèsí leléyìí gbogbo wa náà ẹ jẹ́ á ronú, kó ní kálukú ronú kó pìwàdà síbi iṣẹ́ ọwọ́ ẹ̀, kó ní kálukú ronú pìwàdà síbi gbogbo ìhà tó bá kọ̀ sọ́lọ́hun. Àwa tọrọ bákan náà ìrànlọ́wọ́ là ń tọrọ ní eléyìí. Gbogbo atọ́lọ́mbà bò láṣìírí, gbogbo atọ́lọ́mbà fún wa nìkan. À ń pè ìlú kan ní Suava, village kan bẹ́ẹ̀ Ahome lóko. Ìjọ Jímọ̀ tó kọjá ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sáwọn náà, gbogbo ìlú náà gbogbo ló jóná. Níbi ń pé àwọn ọmọ kéèké wọ́n sun ìdòkí tó fẹ́ jẹ ní gbogbo ìlú náà bá jóná. Kí ni kò jóná ń bẹ̀? Nǹkan ẹyọ kan tí wọ́n gbé dání, nǹkan ẹyọ kan tó gbé dání nìkan ni kò jóná. Gbogbo yìí tó kù tí wọ́n nínú ilé gbogbo ẹ̀ ló jóná pápátá. Dúkìá lọ, ilé lọ, aṣọ lọ, gbogbo nǹkan lọ. Àwa tàwa ṣẹ́kù tàwa ń bí, gbogbo eléyìí náà tàbá ń gbọ́ yóò máa jẹ́ ìrántí fún wa pé a wáyé láì mú nǹkan dání, á padà lọ láì mú nǹkan dání. Gbogbo ohun tàbá ní tàbá lè lọ fi ràn wọ́n lọ́wọ́ ní ìlú náà, a ní kẹfì rẹ̀yàn kan. Suava village náà ní Ahome lóko, gbogbo ẹni tẹ́ bá mọ̀ tẹ́ bá lè ràn lọ, àbí tẹ́yìn náà bá lè fẹsẹ̀ lẹ́sẹ̀ tẹ́ bá lọ kẹlọ ràn wọ́n lọ́wọ́, òun ló fi dáa jù. Àwẹ̀ níbọ̀ yìí àwọn eré omi àwọn ló ti máa fi ń ṣẹ̀sìn jù. Báwo ló fẹ́ gbààwẹ̀ gbà? Ibo náà ti ṣẹ̀sìn, kí ni wọ́n fẹ́ jẹ, kí ni wọ́n fẹ́ mu, gbogbo dúkìá wọn ló lọ. Ẹ jẹ́ ká ronú, gbogbo àtọ́lọ́mà bò láṣìírí àbí àwa náà lẹ́ni tọ́lọ́ ń bò láṣìírí ta lè sọ fún, ẹ jẹ́ á sọ fún wọn kí wọ́n lọ ràn wọ́n lọ́wọ́ nílùú náà. Ọlọ́run rẹ̀ nìkọ̀kan tí wa náà lọ́wọ́, Ọlọ́run ní túnà sírí wa. Gbogbo jàǹbá tá ń kalọ̀ yìí Ọlọ́run fi dẹ́ni kọ̀kan wa o. Ọlọ́run má jẹ́ á mọ̀, Ọlọ́run má jẹ́ á mọ̀, Ọlọ́run má jẹ́ á mọ̀. Ọlá Hayyu àti Qayyum Ọlọ́run. Ìlú wa ìlú Benin Ọlọ́run má jẹ́ á mogun, má dà wá láàmú, fi wá láyà balẹ̀, fi wá lọ́kàn balẹ̀. La ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Qumu ila salatikum yarhamni wa yarhamukumullah.